Ìjọba àparí òwe yìí, àgbàlagbà tó ń fi arúgbó ara kọ́ ìlú lílù. Àparò ó fẹ́ farúgbó ara sọ́fà, ó fẹ́ farúgbó ara ṣiṣẹ́ ni. Bóyá kó bá jẹun náà yóò náà ni, kó bá yó náà ni, kó bá lè jẹ àtijọ́ àti mu náà. Ẹ jẹ́ bá wa parí òwe yìí, àgbàlagbà tó fi arúgbó ara kọ́ ìlú lílù. Kí ni ìparí ẹ̀? Ìparí ẹ̀ rèé, àgbàlagbà tó fi arúgbó ara kọ́ ìlú lílù. Omele nírú wọn sánkú. Ìlú omele ìlú kékeré kan ni lára àwọn ìlú tí ó wà nílẹ̀ Yorùbá. Omele nírú wọn sánkú. Wọ́n máa sọ pé wọ́n sán omele ni. Kì í ṣe pé bí wọ́n lu omele. Lóòótọ́ wọ́n lè sọ bẹ́ẹ̀ náà pé wọ́n lu omele, ṣùgbọ́n wọ́n sán omele gangan ni wọ́n máa ń pè é. So omele nírú wọn sánkú. So òwe lẹ́ṣin ọ̀rọ̀ lẹ́ṣin òwe, bọ́rọ̀ bá sọnù òwe òun la fi ń wá. Ṣé ẹ rí wípé èdè Yorùbá ó dùn púpọ̀? Ìtumọ̀ ẹ̀ ni wípé ó dáa kéèyàn ṣe ohun tó yẹ lásìkò tó tọ́, kì í ṣègbà tọ́jọ́ bá lọ ló yẹ kéèyàn ṣẹ̀ṣẹ̀ máa gbé ìgbésẹ̀.